بسم الله الرحمن الرحيم قل ادعوا الله أو ادعوا الرحمن أياما تدعوا فله الأسماء الحسنى ولا تجهر بصلاتك ولا تخافت بها وابتغ بين ذلك سبيلا. Small sins in your own life of you, all man seek us fully. You man does not do a lot of spitting. Come on, let me come on, let me leave you. All of us should be. All of us should be. All of us go along. All of us go along. All of us put our Lord, all of us hold our. All of us go better. All of us. We are going to be about 35 to 40 minutes. You want to be about, let me not to be. You want to be about, let's see you. Don't die, you can't fall back. We're going to be out here, God be more. Let me. You want to be about, let's see you. Après la fin de Suleiman, il va se faire plus de moments, il va se faire plus de moments, il va se faire plus de moments, il va se faire plus de moments. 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 الحمد لله الذي جعل خلقه للخير وللخير يعملون. وبعد ذلك الله وبعد ذلك ما كنت بلا رأى بسنزو ما كنت بلا رأى وجعل غادا للشر وللشر يعملون. أما بعد ذلك ما كنت بعبور بسنزو ما كنت بعبورنا يوماته ثم الصلاة والسلام على خير الخلق Jalan orang orang cuma bayar siapa saja. Orang hati lain, orang hati lain, buah terlain, bapa terlain. Sejuta nama ulama mahamna. Esok itu orang orang ini, orang yang ahli, cuma dulu istilahnya orang orang arah ini, orang sahabi, orang orang sahabi. Makul orang ini tadi yang orang ini sangat ilahi orang ini. Cuma ada lagi yang orang orang ada orang sejuta betul kira. Ama bayar, ni orang mana? يا شيخنا عثمان وليتنا هي بابا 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 شيخ عثمان وليتنا وكل الشيوخ خطر الجيسة شيخ عني بابا بابا سيد دلوليكا على أباه والمقهات وكي بابا بابا سيد يا بابا إني إليكم التحية وكي يمكنك كان إسلامية كده بقيت يس إسلامي وقبولة وشكي ودولونا نلوبنا نيوكا أقول السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. الواجب أن يرحب المضيف بالكم. من يوجد أنك أقال لي ترحيبا كاملا ابتداء بالله تعالى. بقد يرام ذلك لازم أن محمد أنت ترى محمد الذي طلب لنا مثلا حيث راهب رسوله وملائكته يا ملازمين. بترهيبا كاملا ابتداء بالله تعالى. بقد يرام ذلك لازم أن محمد ترى محمد وقالوا في سيدنا المنتهى. بقوله تعالى أنا دعاء هو أن يكون ما تشوف كيرام وغيره. هو واجب كما في سكيشن كارو لكيرام يعني كاسار يعني وأنا أتاك يا سيد الله وأنا كبرتي ما وضع تروح بعد كلامي أزكي يا سيد الله كبرتي ما وضع تروح بعد كلامي أطلع إبرة صلوات سيد الله كبرتي ما وضع تروح بعد كلامي السلام عليك الله بعد كلامي ما وضع تروح بعد كلامي الله ما وضع وانا أيها النبي إلى النبي محمد أبارك تاسو أبارك يا الله كم أبا السلام عليك أبارك يا الله كم أبا وانا على يا الله كم أبا وعلى عباد الله الصالحين أشوك هو بس كنا وبارك لا نبي كي هو بابا وان كي أوانا كي هو سبي باي على من بابا واجد بس وان واقع كم وان لي كي جد جد محمد تبي كي هو كنا وبارك لا واقع كم جد محمد لي بابا لا رسول الله صلى الله عليه وسلم من شر الله كلا لا لا كم بس ما يد ما كان يؤمن بالله واليوم الآخر إن كي توه كم من كم من ولا كم كم من كم جد كي أنا فلي يكرم الله ما هو أستيشن كم فاتح بري Bapak,
Yeah.
بسم الله الرحمن الرحيم
As an antidote against domestic violence, the Islamic police. I don't know what I'm saying. I don't know what I'm saying. I don't know what I'm saying. I don't know and they are not bad, they are not
beaucoup parlé. Et là-bas, il y a au même côté bâti de l'immérerie. Alors, il y a eu parlé avec côté de l'immérerie. Et d'avoir fait, là, il y a eu par la DB. Et au DB, l'Amérique, il y a eu par la DB Nigeria. On s'en va t'arrêter dans ce qu'on a dit, mais c'est pour le bébé. Lédé, tu vas t'avoir l'homme. Alors, n'est-ce pas moi, t'as oublié. Quand tu vas t'avoir, tu vas t'avoir, tu vas t'avoir, tu vas Et d'avoir appelé le latara à ton quoi taille, l'état sur pour nous, il est à Niki, on connaît au tien, il faut qu'on bat les fous, il y a ouais. Il y a au nom, il faut qu'on bat les fous, au quoi. Tabatiwari, à Gordoulé, l'autre encore, tu as battu les gens, il donne au fou, il y a ouais. A j'ai fait quoi là. Et puis t'as mentiri, il y a ou. Je va dire que encore l'autre balai. A dire que c'est à Goleto, Goda. A me dire que mon hier à mon goût. A Godoman, pas il faut qu'on balai. A ce qui n'a tout le monde, il était si pour nous, il est là. Quand on est battu à Moulo, ton Lola Taro, ton Faye Awa, si tu en vas, et ni en vas 80, et ni en vas 12, et ni en vas aller, et qu'on est battu, j'aurai un peu au milieu de battre. Et ma wife n'a pas wa pe. Donc on va rentrer bi wa na wa lori ri. Oba e we sisi, oba e 59 gogo to wo le gba. O tu wa wo nu le, ti o ba wa pa yawo re ni se ki na tu ko ki esi na re pe ti yawo mi si lele. Toro ri re o ti ma ko na bo wa. Oba wa ko na titi ti ko para ti ko na. Ti yawo na wa di de ko wa wise na oba to bi tutu. Ti o ni da mo pe ko wa fi la lara. Ou bien, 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 ou
ati ro ko le bi a o re bi obere le kini e keji e keta e keri o to wa loyu mi e wa bi a o wa bi ma awon ni hello o ya wo yi bi ma o ni a e ba ri ka ki lo bi mo lo bere ni o wa bi a o le bi wa ka ti ma ngora ko le o lo bi tu e ro ko le be ka ta ma le ko to ka bi ni o lo yi bu ni pe to ri be ya o re to bi obere o wa lo le ki lo bi tu ino yo wa do ki lo be se fo lo obere da lo bi mo wa ti o ri bi ọmọ tẹ́lẹ̀ mi wá tí ò rí bí gbogbo bá a bá ṣe fún yín abẹ́kẹ̀ dúpẹ́ bá wọ̀ ọlọ́ọ̀ ọlọ́run sàánú bẹ́ẹ̀ o àdúgbà ká lóko wá ní wájú ọ̀rọ̀ iná wa ń pè ní fámílì rúkínú ọ̀hún mi ní áríkà nìyí ọlọ́run lẹ́rìgùn ká ní nínú àwọn erigun fèsì láyá bí bàbá bá ṣe dáadáa sí ìyá tí ìyá ṣe dáadáa sí bàbá ẹ̀ tó ṣe dáadáa sọ́kọ̀ ẹ̀ yusuf lèmọ̀jì támáì àwùjọ yóò máa da yóò máa ní dàgbàsókè inú wọn máa dùn nínú ilé inú ẹbí ọ máa dùn sí wọn inú aráàlú ọ máa dùn sí wọn wà bí bá sáàdì hàn bí bàbá ò bá ti da síyàwó ẹ tíyàwó náà bá sì ti da sọkọ rẹ àwọn méjèèjì tí wọn gbọra wọn yé èmi ìjà ọtùfà kíkún hàn ọlá ìjà tí wọn pariwo lẹra wọn lérí yàtà àkàrò ní jùmọ̀jì tánáyì àwùjọ àwọn méjèèjì kò ní da yọ máa ń jájọ rẹ̀yìn àwọn ọmọ tí wọ́n bá bí àwùjọ wọn ò ní da inú ò ní dùn àwọn ọmọ kan wà sọ pé tólódé tí bàbá ń ṣe báyìí àwọn ọmọ kan wà sọ pé tólódé tí ìyàwó ń ṣe báyìí tíyà àti bàbá ọba ti gbọ́ra wọn yé yàtà àkàrò ní jùmọ̀jì tánáyì àwùjọ máa ń jájọ rẹ̀yìn ni àwọn ọmọ yẹn ò ní rí kọ́sì dáadáa lára bàbá kò sì ní rí kọ́sì dáadáa látara ìyá wọ́n yẹn ní ha wọ́n mọ̀ wá kórìíra bàbá mi wọ́n mọ̀ kórìíra ìyá àwọn ọmọ sọ pé ìwo la fẹ́ tẹ̀lé báyìí ṣé dáàdì ní ṣe dáadáa ni àbí mọ́mì ní ṣe dáadáa ṣé bá ti di bẹ́ẹ̀ nìkan náà bá ti wá ń tẹ̀lé eléyìí ọmọ wa ròyìn pé fẹ́ pé bàbá yín kìí ṣe bàbá dáadáa pé ọmọ wa ba bàbá mi jẹ tí má ti kó ẹ ìbànújẹ lè sọkàn àwọn ọmọ wàhálà ń pọ̀ wá nù ó ṣe bàbá náà làwọn ọmọ bá ń tẹ̀lé ṣe ni pé yàá yé ṣe ìyá dáadáa ọlọ́run lọmọ bí tó tún gbà lọ ní ìsìn báyìí tó láti fi wákàtí márùn ṣe ni pé kò wọlé níbo lọ́wọ́ àní ìsìn báyìí gbogbo tó yẹ kó ṣe lóde ní oṣù fún ààyè ibi kó hétré ní sọkàn àwọn ọmọ ni wọ́n mọ wá wò ìyá wọn níwò pé yàá yé ṣe ìyá dáadáa ìkẹta wa fẹ́ mú jáde nínú alfahad àti ọ̀rọ̀ tí wọ́n gbé jáde yìí máa tẹ̀tẹ̀ ká wọnú lẹ ọ̀sọ́lá mínà lẹ àbí wàlẹ̀ omi wàlẹ̀ àgùnáyì wàlẹ̀ àgọ́rì ìtì jẹ́ ẹbí pẹ̀látọ̀dọ̀ bàbá àti ìyá àti àwọn ọmọ àti àwọn tí wọ́n tún súnmọ́ wọn abẹ́kárí ìwà látara bàbá abẹ́rí ìwà dáadáa látọ̀dọ̀ ya abẹ́rí ìwà dáadáa látọ̀dọ̀ àwọn ọmọ atọ́fẹ́rí ìwà dáadáa látọ̀dọ̀ àwọn tí wọ́n jọ wà ní aláṣùnmọ́ àwọn tí wọ́n jọ ń gbé fún olúwà dáadáa tí wọ́n kọ́ sílẹ̀ lára wọn tí wọ́n bá ti ṣe eléyìí wọ́n máa ní àjọṣepọ̀ tó dáa wọ́n kún lù fọ́rí ní mínàlá ọ̀ṣúra aláwòhùn kúròkú ní alẹ́ bàbá ní ìwọ̀ ẹ̀tọ́ tó yẹ kó fúnyàwó ẹ̀ ìyàwó náà ní ìwọ̀ àti ẹ̀tọ́ tó yẹ kó fún ọkọ ẹ̀ àwọn méjèèjì náà wá ní ìwọ̀ àti ẹ̀tọ́ tó yẹ kó fún àwọn ọmọ tí wọ́n bí àwọn ọmọ yìí náà wá ní ìwọ̀ àti ẹ̀tọ́ táwọn náà mọ̀ fún òbí wọn méjèèjì ó fún bàbá wọ́n sì fún ìyá lọ́ba tí wọ́n ṣe eléyìí níbi tá a bá ti rí gbogbo eléyìí tí bá ti ń ṣẹlẹ̀ nínú ẹbí ọmọ dùn ẹbí ọmọ ní dàgbàsókè lọ́ba ti di pé bàbá ò bá ti fún ìyá lọ́wọ́ rẹ̀ tí ìyá náà bá ti ṣàpọ́nlé fún bàbá àwọn méjèèjì ajásí pé ní ẹbí wọn látò wá fífi aya ti hà ẹbí yẹn ò lè ṣe sóore wà tó ṣe hìn ilà iṣẹ́ àtàrà kó la bọ́ọ̀rì nínú àbúrò àdíyà àṣehì ní oko níjọ́ tí bàbá bá tó lè máa ní ìyá iná ní ẹbí wọn tó máa jẹ́bi dáadáa níjọ́ tí a bá ti ṣe kúrò kẹrẹ pẹ̀lú ọkọ rẹ̀ tí ṣàpọ́nlé kọ́kọ́ rẹ̀ níjọ́ náà ní ẹbí wọn tó máa jẹ́ ẹbí dáadáa níjọ́ tí bàbá ti yá tí wọ́n bá ti ṣe àkólé fún àwọn ọmọ wọn tí wọ́n bí pé àwọn ọmọ wa kí la fẹ́ fún wọn lẹ́kọ̀ọ́ kí la fẹ́ fún wọn lóúnjẹ kí la fẹ́ fún wọn lómi bóun ni wọ́n ṣe fẹ́ lò gbèsè ayé tó dáa ìgbà yẹn ni wọ́n ó tó máa fún àwọn ọmọ lẹ́kọ̀ọ́ àwọn ọmọ náà ó tó máa dá ẹ̀tọ́ padà fún bàbá àtìyá gbogbo bàbá àtìyá tí ọba ti ṣàkólé fún àwọn ọmọ tí wọ́n bá bí wọ́n ti lé abilítì sínú ìlú nù ń dá wàhálà alẹ̀ sínú ìlú bàbá tí ọba ti ṣàkólé fún ọmọ ẹ̀
yati o ba ti poju ko ma re to bi awon ma yo pada ti wahala won pada di nira fun awon gangan leyin ti won yo tun wa ko leri ti ti won o tun wa di nira fun ilu leri eleyi kini won ti be fun baba latodo re ta fe ka ma ri lodo awon ma baba de o ma sa ko le kan yo ma lo yo ma bo gugu okunrin ti o ba ma lo ko ma bo latara kini yawo won je kini awon ma won je eso okunrin ti baba imamu ọkùnrin gbọdọ sẹnẹ ni pé kí ìyàwó mi ọ jẹ kí lọmọ mi ọ jẹ gbogbo ọkùnrin tó bá wá jò pẹlẹ pé kí ìyàwó mi ọ fi ní sango lọ bọba wá dé bọ pé ọtí ìdánátá ni èso ọkùnrin gidi yamá láwọn ọkùnrin ìwò lọkùnrin yẹyẹ àwọn ọkùnrin ìwò ni ọsọ ọkùnrin lérire kọ náwó pé òun yìí ṣe bẹẹ nígbà tí kí ló dé bó ní ìyàwó tèmi ní sẹnẹ ni lọ èmi jò pẹlẹ ni tó bá dé wà fún mi lóúnjẹ ọkùnrin ní lọ ní bọ̀ wá yọ̀wá fún ìyàwó lóúnjẹ ọkùnrin yẹ́wó ẹ oníjòkó kalẹ̀ yọ̀wá tó sẹ́lẹ̀ àníyàwó mi fẹ́ dé gbogbo ọkùnrin tí ọba ti lọ bí iṣẹ́ kì í sọ ọkùnrin gidi o yóò tún ní ẹ̀ẹ́sẹ̀já lẹ́nìí ni àlájá ni àṣẹjá ní mọ́sọ́ wípé mọ́ fọwọ́ sí pẹ̀lú ọ̀mí náà mọ́ mọ́lẹ́ yìí ẹ̀rọ̀gúnfe okó ló fowó lẹ̀ oníṣẹ́ béèrè tọ́da ó tiẹ̀ wá fẹ́ mọ́ bolóbìnrin ní torí owó gbogbo ọkùnrin bẹ́ẹ̀ kì í sọ ọkùnrin dáadáa gbogbo àwọn ọkùnrin tí wọ́n bá ń jòkó lẹ̀ bẹ́ẹ̀ wọ́n lọ lè yíra padà ọkùnrin lọ yìí bọ̀ ni yóò sì wá tíyàwó ọyọ jẹ yóò sì wá táwọn ọmọ jẹ ẹ̀dá kò torí ọlọ lẹ́yìn eléyìí ọkùnrin ní lọ ní bọ̀ yóò wá sọ pé ilé ìwé wo lọ da kọmọ mi ò lọ ilé ẹ̀kọ́ tó da kọfẹ́ kọmọ mi ò lọ wọ́n ni wọ́n dalẹ̀ kéwù kalẹ̀ ní nasbati wọ́n fọ wọn kéwù lágbo báyìí kíbẹ̀ lọ́mọ mi ò lọ kítọ́mọ mi ò ti lọ lè kéwù ọ̀gbọ̀dọ̀ jẹ́ kítọ́ da bàbá dáadáa ní ṣe bẹ́ẹ̀ bàbá tí ọba ti da ní èyí tó kọ́ láàárọ̀ náà ọlọ́wọ́ fi yé nínà ní kọ̀ọ̀kan mi àlọ́ ní kọ̀ọ̀kan rẹ̀ èyàn tó fọ́ ọmọ sí nìkan náà ní kókó mi ò tún láwùjọ gbogbo ẹyin tẹ ti fọ ọmọ yín sílé kéwù ọlọ́run ní dààmú yín ọlọ́run bá mi yé wọn àwọn tó wá ilé ìwé ọlọ́run bá mi yé wọn àlùbáríkà lùkúrá ní wájú ọlọ́run. Bàbá ní gbèsè tó dáa fún àwọn ọmọ rẹ̀ iná ẹ̀tọ́ rẹ̀ bàbá ní òwò aṣọ tó dáa tí ó rà wálé gbogbo bàbá dáadáa yíra sọ fún ìyàwó ẹ̀ ni tí ọmọ ara sọ fún ìyàwó yìí ṣe pé tó ta bá bẹ́ẹ̀ ṣe ayẹyẹ ìyàwó nìkan àtó bàbá ti gbọ́ ta má jẹ́ pé tí ẹnìkan lọ́wọ́ balẹ̀ nílà ní stọ́ọ̀ àwọn arọ̀ kọ́mẹ́wàá kébì pẹ̀lú alájà ti máa káàkó lẹ́yìn náà káàkó bẹ́ẹ̀ bá ti káàkó àṣọ àwọn ayé ó sọ pé bẹ́ẹ̀ káàkó ẹ̀rọ àṣọ bẹ́ẹ̀ yìí náà bá ti rẹ̀ ní sí mẹ́ta ẹ̀rọ mẹ́ta fún ìyàwó yìí náà gbogbo bàbá ti máa ń ṣàpọ̀lẹ́ kan bẹ́ẹ̀ fún ìyàwó rẹ̀ ilé ìfẹ́ o ti kọ́ra eléyìí wálé òun tó ra gírin last month nígbà òtò dé léyìí o tó di this month tí o bá kó kó kí èrè sí mẹ́ta wọlé ìyàwó rẹ̀ wá sọ pé èwo wá ní tí wọ́n mẹ́rin tìdí báwo eléyìí kọ́ fẹ́ bẹ̀rẹ̀ gbogbo ìkọ́ fẹ́ bẹ̀rẹ̀ gbogbo àtòkòtò ni eléyìí kọ́ fẹ́ bẹ̀rẹ̀ agbada ni eléyìí wọ́n sọ pé tí máa wọ́n wọ́n sọ pé bẹ̀rẹ̀ ìwọ ọdún mẹta fún ìyàwó rẹ ní méjì ọkùnrin bá ń ṣe bẹẹ fún ìyàwó rẹ ìyàwó ni wọn máa ṣàtọ àwọn ìpínlẹ ìpínlẹ náà jẹ máa lè bí ó tó ń ṣe owó bá tó dánwọ rẹ yóò tún ra fún ìdúrà yìí lọ àwọn tó bá ra mára àrùn tí wọn lè fi bá dára mára àrùn yóò kẹ jòkó lẹ ní ọbẹ gbóná tí yóò sì gbóná ọba fún ọjọ máa sọ pé tí màá sì nìyọtì ẹ mọlẹ tí àbí kò bí àwọn ti fẹ́ kó sínú wọ́ọ̀ṣì màṣí ẹ̀kọ́ pé náà lè ní yìí tó yẹ kó sẹ́ẹ̀tìmì tàtìmìnì jọ́kọ̀ sẹ́ẹ̀tìmì wọ́n náà wá tàtìmìnì tìlá sọ́ọ̀bù àkáàtì ìwọ náà kí ìsára rẹ̀ gbogbo bàbá tí wọ́n ti rántí ìyàwó rẹ̀ pé asọ́tẹ̀mí náà wọ́n yẹ kí ìyàwó mi náà wọ dáadáa bẹ́ẹ̀ abúlíìtì sí yàrá bẹ́ẹ̀ ní. gbogbo gbogbo ọkọ tí ọba ti wá rántí ìyàwó rẹ níbi tóun bá gbé ń jẹ̀ká dùn inú ìyàwó yẹn ò ní dùn yóò sì máa sọ báwọn ọmọ gbèsè ẹrí bàbá yìí ṣùgbọ́n ẹ̀tọ́ wa ni káwa náà máa rà fún ìyàwó wa ẹ̀tọ́ wa ni bàbá wa máa sọ ọ́ rà tó yẹ lómi ọ̀ máa sọ ọ́ rà lọ́ba lọ́ni yìí ra sọ lọ́jà báyìí ní sọ báyìí ìdí òun tó dùn ní ọ́ra pé ìyàwó rẹ lọ́wọ́ jájọ lọmọ ẹ kí wọn náà lọ ọfẹ kájọ dé stock ní bẹẹ ọfẹ wo kí ní kan bẹẹ lọba níbi àdé wọ aṣọ fún bá dà ta ló ní àwa méjèèjì náà la dé àwọn kan fún ọ pé wọlé ọjọ sí kọlọ
wọnà ìwòpọ̀nà tó bá wùwà kájọ ọ̀rọ̀ àkájọ lọ dáa ìyàwó ìjọba wa fọ kàsádà bíi àbálàgbàjà ẹ tún lówó jùbá yìí lọ ẹ tún ní ṣe jùbá yìí lọ gbẹdúmọ̀ yọ ọkọ̀ jùbá yìí lọ àní wa yìí ti bẹ̀rẹ̀ bí wa yìí àmọ́ tọkọ ọba ti ṣe bẹ́ẹ̀ ìyàwó wa máa sọ pé ni ẹ kò wúlò sáwà yìí ebe yàdàdà ti lágbàjá aṣọ mẹ́rin lọ́la fún ìyàwó ẹ àwọn ọ̀tí ẹ̀ lọ́tí ìyàwó báyìí ní pòwe àwọn àgbàlagbà wọn ní bí àwọn ọmọ inú ilé bá ti tọrọ fún mágàjì àná kí mágàjì tèmi ó fura bàbá mágàjì lánàá ọlọ́mọta bá wa kẹ bàbá mágàjì lánàá ọlọ́mọta bá wa kẹ bàbá mágàjì tèmi sì wà á jòkó dẹ ajẹ pé kò mọ ṣe dáadáa lónìí obìnrin bá wà ń tọrọ fọkọ lágbájá pé dájú àwọn alágbájá ọkọ rẹ yìí ní sọ ẹgbọn rẹ ní báyìí ọkọ rẹ ní sàdúrà fún ọkọ dáadáa ni wọn náà kíyèsí ara rẹ pé àbí lóde tí ìyàwó rẹ ní sàdúrà fọkọ lágbájá tí ọwọ sàdúrà fún ọgẹgẹ ajẹ pé ọkọ ọkọ mo ṣe dáadáa fún ìyàwó ọrẹ rẹ ròyìn rẹ lónìí wọn náà máa ṣe dáadáa gbogbo àwọn ọkùnrin lápẹjà ṣe dáadáa fáwọn ìyàwó wa tá a bá ti ṣe dáadáa bí àwa lóòótọ́ máa rí ṣe òjíṣẹ́ lá mahama sọ́lá láwọ alẹ́ ìmọ̀sánà ó ní haidul man máa á ń paka alẹ́ ìyá yìí èyí tó dáa nínú owó láyé tọmọ ọkùnrin máa ní tí máa ná èyí ni àbá náà fún fámìlì gbogbo ọkùnrin tí ọba náwó fún ìyàwó ẹ tí ọba náwó fáwọn ọmọ ẹ kìí ṣe bàbá dáadáa kìí ṣe bàbá dáadáa ọ̀kan nínú àwọn ọ̀rẹ́ tó wá pàdé ìyàwó yìí ìyàwó ọ̀rẹ́ lọ ni alájà ẹ ká sẹ ẹkọ ọjọ mẹta ẹ dákùnkọ bẹẹ náà iṣẹ mi iṣẹ wò lọ bẹẹ náà mi dákùnkọ bá nílẹ bá kálá jì ha ẹyẹ dáadáa lọkọ yìí èyí ẹrẹ ni wọn aláàánú ni wọn wọn láì gbà mọ pàdé wọn ni wọn bá ti yọ ni $500 ni wọn kú pé ẹ ìwọ nìkan àwọn kí wọn ṣe ẹbí nìkan ló kù $500 ìyàwó bá ní èyí sì jí sẹ rẹ èyí sì jí sẹ rẹ nígbà wọn ṣe nígbà wọn ni ọkọ mi ìwọnu ọlọrun bóyá wọn lè bèrè $50 ṣáà ni ẹ jẹjẹ bàbá sì dé náà aláàjì owó tẹ ẹbí rẹ kí ló dé ọsẹ ẹwọ náà sílẹ ní ẹsẹ tí kò lọ wà ló sí mi ìdí ṣe fún ọ wá pàdé ẹlòmíì níta ọwọ́ kò ní $500 kí ló dé tọ̀ jẹ́ káwọn alẹ́ yóò dunnú táwọn àtàgé wa dunnú ọjà níta kò dánú lé gbogbo ẹni tí máa ń ṣe bẹ́ẹ̀ síyàwó ẹ̀ ń dá wàhálà alẹ́ díẹ̀ díẹ̀ ń pètò ọ̀tá kalẹ̀ lónìí torí ìyá mi ọmọ apadà bá àwọn ọmọ nínú jẹ́pẹ̀lẹ́ pé bàbá ayé ẹ̀ ṣe bàbá dáadáa a béèrè owó lọ́wọ́ rẹ̀ dábìrì àkọsílólé kò ṣe é fún wa ọwọ́ pàdé ọ̀rẹ́ mi báyìí ọwọ́ kò ní $500 ìjáwọ̀ yìí ò ní máa sọ pé ìyàwó rẹ̀ $2000 ní gbogbo lọ́sọ̀ọ̀sẹ̀ gbogbo àwọn ọkùnrin tá a bá ń ṣe bẹ́ẹ̀ látọ́jú ilé àtọ́jú ìyàwó àtọ́jú àwọn ọmọ táwọn náà lè tọ́jú àwọn ti bẹ́ẹ̀ ta kákìyèsí ara gbogbo ẹni tí máa ń ṣe bẹ́ẹ̀ kò lè da àtúbọ̀tán ọdún bẹ́ẹ̀ yìí dáa ni èyí sì lábọ̀ bákan náà gbogbo ẹ̀yìn ìyá wa alátòkè délẹ̀ àwa náà nípa tá a lè kó ìgbà mí bẹ tí bàbá ọmọ kọ ọmọ lẹ́kọ̀ọ́ yóò sì máa rán ọmọ lọ iléèwé bí ìyàbá ní kò ní lọ iléèwé ní kò ní lọ wọ́n bá bàbá àtọ ọmọ síbi iṣẹ́ pé lọ́ọ́ lè kọ́ṣẹ́ báyìí kọ́ bá kọ́ àbọ̀ láwọn ọ̀rẹ́ báyìí ìjìnlẹ̀ ni wọ́n wọ́n sì ṣe dáadáa bẹ́ẹ̀ ìyá àtọ pé ní padà ló ń kọ́kọ́ ṣe ọ̀tọ̀ níbi tí wọ́n fẹ́ kọ́ lọ iléèwé àwọn ibrahim àdìwọ́ náà lọ bóyá agbára bàbá ni òsì pé léèwé àwọn ibrahim ibi tágbára rẹ̀ pé kílódé ìyá tẹ̀ fún gbogbo àwọn bàbá ẹ̀kúwa kéde kékè wá owó fún wa ní tàzọ ẹ̀kúwa pẹ̀lú ìmọ̀ràn ọkàn ibi tí bàbá rẹ̀ ní ọlọ́ọ̀ níbi dáadáa ni ó làwọn èèyàn ṣe dáadáa bẹ́ẹ̀ wọ́n máa ń gbàwé bẹ́ẹ̀ wọ́n sì máa so ire bẹ́ẹ̀ ìwọ́n má bàa jẹ́ pé ibi tí bàbá rẹ̀ ní ọlọ́ ó làwọn yóò sì máa wo bàbá àti bàbá wí bàbá yẹyẹ bàbá tèmi ọmọ mi lọ bí ilé ìwé tó dà ẹyin ìyá ẹ fún wa bákan náà iṣẹ yín pọ tó yẹ kẹ ẹ ṣe gbogbo wa la mọ sí ẹyin tẹ ẹ máa ṣe iṣẹ ìyá ló pọ lára ọmọ ìyá ni máa kọ́ ọmọ níwà dáadáa yóò máa kọ́ ọmọ níwà dáadáa àtọ̀rọ̀ dáadáa ọ̀rọ̀ wo ló yẹ ká sọ pẹ̀lú ọmọ ìyá ni máa ṣe pẹ̀lú àwọn ọmọ mọ́ra nínú ẹ̀jẹ̀ wa ni wọ́n gbé nínú wa ni wọ́n dàgbà sí ẹ̀wòye ọjọ́ tí wọ́n ti lò nínú wa wọ́n sì ń jẹun wọ́n sì ń fún nínú wa yìí kan náà nígbà wọn tó wá dáyé àwọn àlàtú wa ń fún ọlọ́yàn gbogbo tí wọ́n ń fún ọ nínú ọyàn wa yìí ìwà táwa náà hù àwọn ọmọ yẹn rí pẹ̀lú wa bá a bá ń fọ́ ọmọ ọlọ́yàn àbí èèyàn bá ń tọ́ ọmọ lọ́wọ́ ọmọ èyí tí ìdàgbà tí èèyàn bá ń sọ pé bàbá bú olórí bú ó tún lọ nù ni ọlọ́run bá tẹ̀ ẹ́ tí ìjọ dé nísìnyí kálíbà dé sinmi ọmọ yẹn ó mọ̀ ọ́ gbọ́ lọ́dọ̀ ya
bọ lọdọ ya gbogbo bàbá tí o bá ti ṣe dáadáa sí ya tẹ ẹ bá ti fi hàn tí bàbá yẹn bá ti lápalára yín yóò mọ àlára àwọn ọmọ láwọn ọmọ bá tí wọn á rí pé ya àwọn bànújẹ látara àbànújẹ ti ya ó sì máa hétu bàbá mi àbẹ kí bàbá ti ya alukura ni òbí bàbá tó pé kẹ ẹ máa dura yín irú wa wo ni ìyàwó ọba òrùkọ ọmọ wa yẹsẹ ti ya wo rẹ ń dáre wó lẹ nínú ìlú lọ islam ọfẹ bí ọkùnrin ó na ìyàwó ẹ dá kòkòrò yọ lọ ẹyin ọkọ irú wa wo làwọn ìyàwó òun tẹ wá yẹsẹ ti wọn ẹ má yẹsẹ ti àwọn ìyàwó yìí gbogbo ọkùnrin tí má yẹsẹ ti ìyàwó rẹ yóò máa jáde rẹ yìí tí má rọwọ mú tóró kó òun rọwọ mú pé mi ò jáde rẹ yìí tó bá wà dáadáa tí má rí $10,000 lóṣù wà láyé tí ọba máa lu ìyàwó rẹ pẹ̀lú ọwọ́ rẹ yóò máa rí $20 lóṣù gbogbo ọkùnrin tí má yọ ẹsẹ ti ìyàwó rẹ ń béèrè ìfàṣẹ ìdájọ ọlọpọ ara rẹ gbogbo obìnrin tí bá wà ń lọ ọkọ rẹ lásọ pé ẹ ní ìnígbà ìnígbà òun náà mọ ara rẹ tú oríbi sí ara rẹ kiri ni ó sì sì kọkọ mọtò kọ wá sọ pa má pé tọba wá bí ọba kiri ara rẹ ó balẹ gbogbo ọkùnrin tó bẹrẹ tí bá ń ṣe bẹ́ẹ̀ òun náà béèrè ìfàṣẹ yìí ẹ dábòkò rí ọlọ káàrin àwọn ẹ̀yà wa wọ́n ní sùúrù tẹsibiru talukura ni wi wajan alaba dɔkun leba ni fitina atasibiru ɔrɔ la fi ye san náwó ara yi ni ɔkùnrin mi ti wa tí o ma se dada fi ya wo bɛn na lɔkùnrin mi wa tí o mi se dada si ya wo obìnrin mi ti wa tí o ma na ni ɔkɔ rɛ bɛn na la obìnrin mi wa tí o ni na ni ɔkɔ rɛ èyí tó lọ́wọ́ wa pín kan nínú méjèèjì ɔlọ́wọ́ wa pè ọ́ pé ẹ ṣe sùúrù abẹ́ ẹ̀ ní ṣe sùúrù gbogbo ẹni tọkọ rẹ bá ti wa se dada pẹ̀lú rẹ wọn ni kó kọ́mọ bàrà jẹ ó sì máa ṣe pèlè gbogbo ọkùnrin tíyàwó rẹ̀ bá ti ṣe dáadáa wọn ni kò ṣe sùúrù kọ́mọ bàrà jẹ ó sì máa ṣe pèlè kọ́mọ wá sálà ìfúnpé ní àdùkẹ́ tó ti fẹ́ kọ́ ọmọ àwùwà lélẹ́yìí àdùkẹ́ ìlú àtọ́ tó fẹ́ kọ́ ọmọ àná lélẹ́yìí àdùkẹ́ tó ti fẹ́ kọ́ ọmọ àṣẹ oúnjẹ lélẹ́yìí torí pé àmì bẹ́ẹ̀ ní àbábẹ́ gómìnir àtàlùkọ́sà láti kàlùkọ́sà yọ parí sílé ọbẹ̀ nígbà tó wá bẹ́ẹ̀ fowó kan rárí ó ti fi fowó sábẹ́ bílò bẹ́ẹ̀ bọ́ lọ nígbà tí ìyàwó rẹ̀ ọba $10 àbíjáde lágbẹ́jọ́ òkùnjẹ́lá àbẹ́sẹ̀ lọ́ba gbé ago ẹ̀ náà sà alábi kílẹ̀ ní ìbá ní sẹ̀kà lẹ́ẹ̀kan ní kò ní kó fà mí ṣe white rice ọba abẹ́sẹ̀ white rice kọ́ aṣọ mẹ́fẹ̀ ẹ̀ lọ́tọ̀ òbí ṣàkíṣíbẹ̀ ẹ̀dọ̀ ìwé chicken tí èsè fúnbẹ̀ bàbá mi kì í sí díẹ̀díẹ̀ wọn wá rẹ ẹja bíbẹ sí irú wooró tó ṣe ní láti ìkìlẹ̀ fún ọfíìsì ṣe wá rẹ fífowó kalẹ̀ kó fowó kalẹ̀ nígbà tó fi sí abẹ fílò fún ọfíìsì ẹgbẹ tó wọ kẹfẹ wọn àlùkò wọn yà bẹ gbàgbé sẹyìn ní ẹrọ tí fowó lè kalẹ̀ fowó tí mo fi kalẹ̀ náà lò sáré pé kò lè tó ọkùnrin mi ń béèrè wàhálà ọbẹ kò kì í nà ọmọ sáná nínú wọ́n náà máa tóbìnrin ní lẹ́ka tí ó na ẹjọ́ àtó sẹ́kù tó bá bíbí 200 sábẹ́ ẹ̀rẹ́fẹ́ tó bá ń wọ́jà pé á láti rẹ̀ wọ́jà ní ti ọjà bí ní délé ọjà ó tó yá bí ilé epo ó tó ra gáàsì sínú mọ́tò rẹ̀ ọwọ́ ara tí ó rà gbogbo tó kú sí bí 140 ọwọ́ wálé ó tó yá rọ́ọ̀sì ó tó ra sóbẹ̀ péré iná àti àmà rí ìlò inú rẹ̀ wá dùn fún ara obìnrin náà sọ pé ọlọ́run onibilẹ̀ bá ń bá bilẹ̀ bá ń sú agbọ́dọ̀ kan wà lọ́dọ̀ kan lọ́dọ̀ kan àmàláyébọ̀ ọmọ sọ aláwọ̀ áńtìkì mọ̀nbákà hálàbà gbogbo ọkùnrin tí bá ń náwó dáadáa fúnyàwó rẹ̀ bá ṣàdìbìlẹ̀ fún ọkọ̀ tí bá ń náwó bá wọn ọmọ tó bí ọlọ́run bá ṣàdìbìlẹ̀ fún wọn àmọ́ gbogbo ẹni tí bá ń gbà ká mọ́wọ́ bàbá tí ọba ti fúnyàwó rẹ̀ lówó ọlọ́run ní ká àmàlà ẹ̀kọ́ bo ààrẹ o àlùbáríkà àlùkùrá àwájú ọlọ́run ẹ̀yìn ìyá wa báwọn ọkọ̀ ọba ti ṣe ẹ̀yà máa mọ̀ọ́rẹ́ ká máa fi mọ̀ọ́rẹ́ hàn náà bá ti fi mọ̀ọ́rẹ́ hàn fọlọ́run náà sì ń sọ dáadáa fáwọn ọmọ ibà àwọn ọmọ ọmọ ọdún bàbá tí bá ti ń lu ìyàwó rẹ̀ ọmọ bá rí pé bàbá mi tún lu ìyá mi lẹ́yìn ń dá wàhálà níyàwó ọba ṣe dáadáa pẹ̀lú ọkọ táwọn ọmọ bá gba bẹ́ẹ̀ àwọn ọmọ nílé ṣẹ́mítìrì pé mọ́mí ò ní àní dọ́dọ̀ ní wọn kí ni mo ṣe ẹ kọjú bàbá wa dáadáa bàbá wa ń ṣe wàhálà púpọ̀ akẹ́kẹ́ dúró ti dáàdì ìyá àwọn àwọn ọmọ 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 ìdíjẹ́ káwọn ọmọ yòówù àwọn olùkọ́ lọ́wọ́
ya da da ni orogun be oko ya je oba ti da ni ha iro e ni se da da pa bayi ah ya mi pe kan ni ko si oko mo ku la baba won ko si oko mo ku la baba ni dere yi oji se la muhammad sallallahu alaihi wasallam oni ka ta fe lo de yi ya ege bi islam os islam o fi islam ko pe wa ita de ke se ba won ma ko le ba ji awujo da da won fu baba pelu ebi pelu ara ni iwo ma yen o le leko to da na wujo awon yo ma buru awon pe omo yi ma gbo o ko le ko le ni amada ba ti ko awon wa leko omo yo wulo la wujo a le ma ri o lo da da inu wo si ma do alo ti sara muhammad bakana o ti sara muhammad sallallahu alaihi wasallam o so ko a pe fastafata al mu'min ba'da taqwa allah azza wa jalla kini afani fun kusulun lo kori àti mọ́bí ní lọ́kùnrin lẹ́yìn ìgbà tó yàrá ti ń bẹ̀rù ọlọ́run ìbẹ̀rù ọlọ́run làkọ́kọ́ fọkùnrin lẹ́yìn ìbẹ̀rù ọlọ́run kí ló tún kàn báyìíra ńláwó bí n sọ ojú ti ń sọ ọ̀nìyà èyí tó tẹ̀lé fọkùnrin tí ń bẹ̀rù ọlọ́run náà ni kó ní ìyàwó dáadáa ìyàwó dáadáa gbogbo ẹ̀yìn yá wa ìyàwó dáadáa ní ọlọ́run ti sọ ẹni ìyàwó bàmíjẹ gbogbo obìnrin tí bá ti tẹ̀ lọ́kọ rẹ̀ yí bèrè dáadáa níwájú ọ̀rọ̀ mi gbogbo obìnrin tó bá ti ní tiẹ̀ lọ́sọ̀ ni ọ̀rọ̀ dáadáa lè bá wọn ma téèyàn bá yìí ti wá lè dáadáa lè bá wọn ma àwọn àyẹ̀wò ní ṣe tọ́da aláwùjọ. wà ní nàzọ́lá ilé ẹ̀ ha sátákì o gbogbo obìnrin tí bá ti wu ọkọ rẹ̀ tínú rẹ̀ bá ti dùn tọkọ bá ń wọ ìyàwó tínú rẹ̀ dùn ìyàwó yẹn ṣe dáadáa ni ẹ jẹ́ dáadáa fáwọn ọkùnrin ó dá sí pé ní àwọn ọmọ tẹ́yìn náà bá ń bí ó lè máa jẹ́ àríkọ̀ṣe dáadáa ọ̀rọ̀ ìlà kẹ́kẹ́ jẹ́ àríkọ̀ṣe dáadáa fáwọn bákan náà wáyé ní káàbà á ní ọ́fíìsì àdúgbò bíi nàbù sí ìhà wọn máa ní bí ọkọ̀ bá sílé adẹ́kí ìfẹ́ ọkọ̀ máa wà lẹ́nu ìyàwó ọkọ̀ tó bá ṣe dáadáa ni gbogbo ọkọ̀ tí ọba ti ṣe dáadáa sí ìyàwó rẹ̀ tó bá ti lè jáde lé ìnà ìyàwó tó ní gbọ́ alójú tó bórí gbogbo rẹ̀ jáde ọkàn rẹ̀ ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ni adẹ́kí ọkọ̀ jẹ́ fọkàn balẹ̀ fún ìyàwó nínú ìyàwó náà lè bá àwọn àdúró sọkọ kódà tá a bá sílé ó sì lè máa ṣàdúrà fún wa tá a bá lè ṣe léyìí nínú ọlọ́run máa dùn sí gbogbo wa. tọ́pọ̀ wa níbẹ̀ yìí ṣàrí kí ó fi afọ́ra yìí ìdùnnú ọkọ wa ẹ jẹ́ kó máa dùn àwa náà nínú. bákan náà kọkọ wọn bá ń banú jẹ ẹjọ́ hàn lára tiwa náà pẹ̀lú tiwa náà dùn inú wọn náà ń bàjẹ́. bàbá wa lè nìkan bóyá ìyàwó lọ́wọ́ rí ọkọ rẹ̀ nǹkan kan ṣẹlẹ̀ pẹ̀lú ọkọ àbọ̀kọ jáde bísínẹ́sì rẹ̀ tọ́kọ kàti pé owó tó wọ́n rí bẹ̀ báyìí lórí ọkọ wa wọlé owó lè tọ́ fẹ́ rí fún ọjà rẹ̀ kọ́ wá rí ìyàwó wa wọlé kọ́ wá bá a máa pé ha bísínẹ́sì ọkọ mi yóò da irú ìyàwó bẹ́ẹ̀ kò ṣe dáadáa fún ọkọ rẹ̀ lónìí. bí ìyàwó náà ní bá ń ṣòwò ọwọ́ ara wa ní ọjà ọ̀dà rẹ̀ wá dá ọwọ́ délé wọn dáàdì lágbájá àlọ́jà tí wọ́n rọ̀ àti stop àló bàjẹ́ ọkọ wa fi ṣe kan ní ìwà fi ṣeré ìwà fi rẹ́rìn lẹ́wọ̀n pé kò obìnrin wo ìtòrí òní dùn ìbànújẹ́ ni mo ti sọ ọ́pọ̀pọ̀ mi kò bá mi mọ níbànújẹ́ wọn fi ní sẹ́fẹ̀ ń bèrè wàhálà tọ́mọ ni bá sọ fún àwọn bíyà ni bá sọ fún àwọn ọmọ rẹ̀ pé mo sọ ìbànújẹ́ mi fún bàbá yín kò sì bá mi mọ níbànújẹ́ wàláyé àwọn ọmọ lòdì sí dáadáa fún bàbá yìí mo lè dá wàhálà alẹ́ sáwùjọ tí wàhálà bá ti wá sẹ̀rẹ̀ láwùjọ pàdéyàwó sẹ̀rẹ̀ pé kí la fẹ́ rí bẹ̀ nínú ìsìláàmù ìsìláàmù fẹ́ kọkùnrin ó ṣe dáadáa sí ìyàwó ìsìláàmù fẹ́ kí ìyàwó ṣe dáadáa sọ́kọ rẹ̀ ó wá jẹ́ sí pé àwọn ọmọ tẹ̀ máa ń bí wọ́n ó rí kọ́ṣe dáadáa kó sùwà tó na hásánà ìwà dáadáa látọ̀dọ̀ bàbá ìwà dáadáa látọ̀dọ̀ ya ìrìn dáadáa látọ̀dọ̀ bàbá ìrìn dáadáa látọ̀dọ̀ ya
ọ̀rọ̀ dáadáa látọ̀dọ̀ bàbá, ọ̀rọ̀ dáadáa látọ̀dọ̀ ìyá. Àtẹ́jú bàbá ó sọ̀rọ̀ burúkú síyàwó ẹ̀. Lórí táwọn ọmọ bá ń gbọ́ ọ̀rọ̀ burúkú ni, ó rò kọ̀rọ̀ burúkú lọ́yẹ̀ kí èèyàn máa sọ láwùjọ. Bíyàwó náà bá wá ń sọ̀rọ̀ burúkú sọ́kọ ẹ̀, táwọn ọmọ ẹ̀dẹ̀ bá wá rí, ó rò pé kó ṣe kéèyàn máa sọ̀rọ̀ láwùjọ mu ni. Gbogbo ẹni tí bá ṣe eléyìí, ó jáwọ́ ń bẹ̀, ó lè bàárí dáadáa níwájú ọlọ́run. Bákan náà, báwo bá ti wọ́n ṣe dáadáa, ọkọ̀ ṣe dáadáa síyàwó, bíyàwó náà ṣe dáadáa sọ́kọ, yóò já sí pé ẹbí wa rọ bí tátún kọwé ya, ẹbí wọn lásìkò tó dáa yóò táìtì. Níbi eléyìí, tàkùnmù rẹ̀ aláàkọ́ bí Adán Mahabba wà ní ìfìláàsì, ìfẹ́ ọmọ wa bẹ láàrin ọkọ̀ àtaya. Mímọ́ máa bẹ láàrin ọkọ̀ àtaya, ọkọ̀ bá ti ṣe dáadáa síyàwó, bíyàwó náà ṣe dáadáa sọ́kọ. Iná làwọn méjèèjì ó lè máa rí dáadáa báyìí tó ta lọ. Gbogbo wa, wọ̀tà áwò abẹ́ kí ọkọ ọ̀rọ̀ ìyàwó rẹ̀ lọ́wọ́ látara ọjà tí máa ń ṣe nínú ìyàwó lè máa dùn. Bíyàwó náà ọ̀rọ̀ ọkọ rẹ̀ lọ́wọ́ látara bíyàwó rẹ̀ bá ń ṣe. Táwọn méjèèjì máa rara wọn lọ́wọ́, inú àwọn méjèèjì ọmọ tó síra ara wọn. Báwọn ọmọ tí wọ́n bá ṣe àwọn ọmọ alágbájá ṣe bẹ́ẹ̀ ni báwọn ọmọ rẹ̀ ṣe dáadáa. Ẹgbẹ́ ìyàwó lágbájá ti ṣe dáadáa. Ṣé bẹ́ẹ̀ ọkọ lágbájá ti ṣe dáadáa. Nídìí eléyìí gbogbo ẹni kọ̀ọ̀kan wájú máa mùsùlùmí. Ọlọ́run wọlé àwọn Ramadan náà táwa yìí. Òṣìgbà tí Islam òkú wa fi ṣe dáadáa. Ẹja kọ́ àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́ dáadáa. Wọ́n máa bá ìbàmẹ́jẹ fún wa nínú òlú. Wọ́n máa ìbàmẹ́jẹ fún wa nínú ẹbí. Wọ́n máa fi ìbàmẹ́jẹ fún wa gangan láàrin ara wa náà. Gbogbo ọkọ̀ tó bá tọ́jú ìyàwó rẹ̀ nínú ìyàwó rọ̀. Inú ọkọ̀ máa dùn sí i. Yóò sì máa fi àdúrà ràn lọ́wọ́ pé ọlọ́jẹ́ ìyàwó fi ó ṣe dáadáa. Tába ti wá wá ìrànlọ́wọ́, tába ti wá àdúà, tá a ti wá àánú lọ́dọ̀ ọkọ̀ síyàwó láàrin, tá a wá àdúà, tá a wá àánú lọ́dọ̀ ìyàwó sọ́kọ láàrin, a lè rí lára àwọn ọmọ. Tọ́lá méjèèjì àtọ́kọ àti ìyàwó ni wọ́n máa ṣe dáadáa síra wọn táwọn ọmọ máa rí kọ́ṣe yìí lára wọn. Látara kọ́ṣe táwọn méjèèjì, àwọn ẹ̀yẹ náà wà nídàgbàsókè. Eri dáadáa yìí ni wọ́n gbẹ̀túmọ̀. Eri dáadáa yìí làwọn náà máa ṣe. Dáadáa yìí làwọn olóògùn máa fi kọ́ ìyàwó tiwọn náà. Dáadáa yìí làwọn olóògùn máa fi kọ́ àwọn táwọn náà bá tún kéke. Bí dáàdì ṣe máa ṣe pẹ̀lú mábìrì. Bí mábìrì ṣe máa ṣe pẹ̀lú dáàdì lélẹ́yìí. Àmọ́ tí ìyàwó wa ti rí àwọn olóòdò ọkọ. Bí mábìrì náà ṣe máa ṣe pẹ̀lú dáàdì mi máa pé kọ̀dà. Àdìgbẹ́ta bá ní kí ló kọ bàbá rẹ̀ alólórí ibu ní jẹ́. Olórí ibu báwo owó kọ tí àgbè bàbá nù. Lábádọ́ náà bàbá kí ló kọ mọ́mí rẹ̀ wá ní á. Obìnrin ibu ni iye bẹ́ẹ̀ láti máa ń pè wọ́n. Obìnrin ibu àjẹ́ pé owó kọ tí bàbá ń pè ìyàwó nù. Ẹ̀dá kò kọ tó dáa. Ìwà tó dáa iná ni ẹja ò sí rárá wa. Kò lè já tó láwọn ọmọ wa tá a bá ń bí. Ó lè jẹ́ àríkọ́ṣe dáadáa. Nínú ìlú wa tá a wá ń bí. Ó lè jẹ́ àwòkọ́ṣe dáadáa. Láwùjọ àgbáyé Islam, wọ́n wúlò fẹ́ bí. Wọ́n wúlò fara, wọ́n wúlò fún Islam. Ọlọ́run bá ṣe dáadáa báwọn ọmọ wa bẹ́ẹ̀. Àlùbáríkà àti Kùránì wa ju ọlọ́run. Gbogbo ẹyin bàbá wa, ọlọ́run ṣe yín bàbá dáadáa. Gbogbo ẹyin ìyá wa, ọlọ́run ṣe yín níyà dáadáa. Gbogbo àwọn ọmọ táà ń bí, ọlọ́run ti ṣe wọ́n lọ́mọ àbànújẹ́. Òní jẹ́ kí sùúrù lò wọ́n. Yóò ṣe wọ́n lọ́mọ àdùnnú fún wa. Yóò ṣe wọ́n lọ́mọ àdúgbò tẹ́yìn ṣe fún wa. Ọmọ táà bí tọrọ ọmọ lọ́wọ́ ṣe gbogbo àwọn ọmọ wa. Àlùbáríkà àti Kùránì wa ju ọlọ́run. Eléyìí tí àwọn bàbá wa bá wa sọ yìí. Oúnjẹ mi tí ò ṣe fowó rà ni. Wọ́n ní pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ní wá sí. Ó ń ta bá ọkùnrin, ó ń ta bá obìnrin. Ẹni tó ga ta bá ọ̀dọ̀ ọ̀dún bẹ́ẹ̀ ṣe. Wọ́n lára ní ọlọ́, wọ́n lára bí ẹtí jáde, wọ́n lára bá tó bí níwájú ọlọ́, wọ́n lára ìyá tó bí níwájú ọlọ́, wọ́n lára àwọn afáà tí wọ́n kọ yín tí wọ́n rè yín níwájú ọlọ́, wọ́n lára àgbà tí wọ́n jókòó tí wọ́n dárúkọ yín tẹ́ ìlú òmùgbò tó fẹ́ rí náà lélẹ̀ wọ́n lẹ́ tó wọ́n fi kó nú ẹ̀jẹ̀ kó tẹ fẹ́ kúrè yín tẹ́ ti mọ̀ tẹ́ ti ọlọ́mọdé kó bẹ́ẹ̀ mọ̀ kílẹ̀dẹ̀ kúrè tí ọlọ́run bá tó ṣàdéjì ní ẹ̀sìn sí gbogbo ọmọ tó wá jáde rárá yìí ṣe wọ́n lára àlùbáyé kọ́ ọmọ ọlọ́run gbogbo ọlọ́run àárín ẹ̀yìn àtàlájà ọlọ́mọdẹrùn ọlọ́run gbogbo ọlọ́run ayé ti fẹ́ yín àyè ń fẹ́ yín mọ́ ọlọ́run ولا دائرة خير لك من الهدى ولا سوف يؤتيك ربك فاطرا ولم يجدك يتيما فهوى ووجدك دولا فهدى ووجدك عيلا فاغنى
فأما اليتيم فلا تنهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أعطاك زهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصلي لربك وانحر إن شانئك هو الأكبر. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا Fasa fi rafi wa fika wasta fi inna uka ta wala haula wala quwwata illa billah al-aliyyil azim. بسم الله الرحمن الرحيم. قل إني الله أودي الرحمن أياما تدعو فله العصمة والحسنى ولا تجهر بصلاتك ولا تخافت بها وابتغ بين ذلك سبيلا. يا الله الله يا الله الله أرمان الله أرحيم الله الملك الله القدوس الله السلام الله.